bó ṣe ká kó nú ẹ̀. ajé wa bá ìlú Ọ̀yọ́ wa bá wa ṣe ìgbà tí bàbá wa tí bàbá yìí wọ́n bẹ ní orí àpèrè àpẹ̀yìndà wọn náà ní kí wọ́n fi sílẹ̀ kọ̀ wá parun ìlú Ọ̀yọ́ kò kú ajé àní ọlọ́wọ́ àní ọlọ́run. Òyìnbó ọdọọdún ní ìta mú wá fún ìwà ajé ní ìkádù àwọn ọgbà òkú ìlú Ọ̀yọ́ mọ́ ìlú bẹ́ẹ̀ wọn lóhùn bẹ́ẹ̀ ló ń kó wa lọ́tọkùnrin lóbìnrin kárí tajéré ṣe ní ayé ọmọ bí wẹ́rẹ́. Mẹ́ta òkè mẹ́ta wọ́n ti dà. Yóò tó aládé mú ilé ẹ̀fẹ̀ lábẹ́ra. Adá Faransé ló mú gbọ́ ọtí kàmú lówó, àrùn ló mú gbọ́ ọtí kàmú lówó. Ọtí ọ̀la ìnáwó ìgbẹ́jà lára yìí.